wèrè ó ti ya wèrè báyìí sórí akọ̀bẹ̀rẹ̀ láti fi gángan pẹ̀lú ẹ̀ bọ̀ báyà yóò aṣọ di ògidì wo ó ti ṣe wèrè ó rí náà wo ti ṣe wèrè ti dára ẹ̀ báyìí ọkọ ẹ bọ́ lọ́ọ̀dẹ̀ gbọ́ ọ̀yà tó wá tó máa ṣe tó ṣe ọ̀yà ìka tó ṣe tó máa ṣe báyìí ó ti ya wèrè. ayọ̀ wà pàdùgbò ọ̀rọ̀lẹ̀ ọ̀dùnkúlẹ̀ máa lọ ọ̀ búrò. ṣe àti létí àìtí pẹ̀kí la pẹ́ kí wọ́n pè é. ayé ti rí lànà kọ́ ní tèmi ṣe mí wù bí ọlọ́run ọ̀rẹ́ o ẹ má bàyẹ̀ jẹ́ ṣe pẹ̀lẹ́ ọ̀rẹ́ méjì ẹ gbà mọ̀ràn ayé ti rí lànà kọ́ ní tèmi ṣe mí wù bí ọlọ́run ọ̀rẹ́ o ẹ má bàyẹ̀ jẹ́ ṣe pẹ̀lẹ́. kí ló dé? ṣé o mọ̀ pé kí ló dé? o observe kankan. kí ni? kí ni? sórí bó ṣe wọ inú ilé yẹn bí mo ṣe ń wò wọ́ fún ara ẹ̀ ó dàbí ìgbà tó pín sí méjì bẹ́ẹ̀ ni ṣé o mọ̀ pé mo wọ́n observe kìíní kan nínú mi bí ìgbà tí sport car kan tó tan lọ́lẹ̀ wọ́n á rìn káàkiri inú fún mi báyìí bẹ́ẹ̀ ló ṣe rí. ọlọ́run nígbà tí mọ́tò rí mi níbo láwa yìí gan. ṣé bá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ilé ní Daddy Bọ́lájí we are still within our compound now. I can't agree with you. bẹ́ẹ̀ni báwo. bí ìjọ train station. nígbà tí wọ́n wà ní Dagenham Gateway train station. ẹ wo àwàdà yín lakọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ni ẹ̀dá bá fẹ́ ṣàwàdà lakọ jù. kí ló dé ẹgbà mi kí ló ń ṣe yìí. ẹ wá mi ò fẹ́ àwàdà. gbogbo ta ló wà ní ẹ máa pẹ́ lọ ta ló wà ní bí ó mo gbé dáàdì bẹ́lá kí ló ṣe mi ò mọ ìlú ni mo gbé fún mo gbé dáàdì bẹ́lá ẹ gbà mí mo gbé ejò tó lẹ́yìn ìwọ ìfọ̀jẹ́ ṣẹfẹ́ jó ni a máa jó ẹ̀wẹ̀ wí mo ń sọ fún yín pé ibi tá a wà ìjọ train station ọ̀dọ̀ wá ní. àwọn ènìyàn wà ní ìpàdé wọ́n lè jáde ẹ bá wẹ̀. tí next train bá dé mi kúkú mi. inú ilé la wà á sí train station. aṣàdójú sọmọ ẹdìyẹ ojú ẹ̀mí pọ́n ikú mi pọ̀ lọ́wọ́ ara rẹ̀ yóò tọ̀tọ̀ kọ̀wé ẹ̀kẹ́ o èèmọ̀dé. ẹ má tún wá jẹ́ kí ẹ kókó dáàárẹ̀ sí yín lára ẹni tó bá sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí ó dùn mọ́ yín nínú ẹni kò pa tiẹ̀ ìjọ torí Ọlọ́run
mo dé tí bọ́bọ̀dá mi náà sọ̀rọ̀ mo ti sọ fún wọn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe lásán kó wọ́n ọ̀rọ̀ kan fi ṣàdá ẹjọ́ èrò tàwọn àbúrò mi tó kù lẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. àǹtí mi ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí àǹtí mi rò pé nǹkan tó ṣẹlẹ̀ ojú lásán ni ọ̀ ẹjẹ́ àwọn nǹkan ṣe sí àǹtí mi ẹjẹ́ ajáde àǹtí mi ẹjọ́ ẹjẹ́ ajáde bàbá yín fẹ́ máa sọ pé dádì ẹjẹ́ ajáde ẹjọ́ mi ò kọ́ ní lájú mi lẹ̀ káwọn àbúrò mi máa kú mọ́ mi lójú báyìí àǹtí mi tẹ́ máa jáde o àǹtí mi máa wá nǹkan ṣe sí o sùn mi máa wá nǹkan ṣe sí. mọ́mí ẹ má kí bá ń jẹ́ kó tún gorí ọkàn yín o ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí kẹ́rì kò sẹ́ni tó dùn mọ́ nú ṣùgbọ́n lágbára Ọlọ́run gbogbo ìjì tó ń jà Ọlọ́run àbá àdáwọ́ ẹ̀ dúró. àní irú ẹ̀ mọ̀ nínú ilé lágbára Ọlọ́run. ikú mi pọ̀ lọ́wọ́ ara rẹ̀ yẹ ọ̀tọ̀. ò ní bọ́ńbẹ̀ bó ṣe bá kú ní torí wọn kò ní. kọ̀wé ẹ̀kẹ́ o èèmọ̀dé kọ̀wé ẹ̀kẹ́ o èèmọ̀bọ̀ aṣàdójú sọmọ ẹ̀dìyẹ ojú rẹ̀ ní kọ́. ikú mi pọ̀ lọ́wọ́ ara rẹ̀ yẹ ọ̀tọ̀ọ̀tọ̀. àkókò kan wọn ọ̀dájọ́ wọn ò sì kájọ wá fún wa. kí bàbá mi ó wá gbogbo yín dànù wọn á yí tiẹ̀ tí kò tí. ẹjọ́ owó ni wọ́n ti ń dá. kọ̀wé ẹ̀kẹ́ ìjọ ti gbọ́. aṣàdójú sọmọ ẹ̀dìyẹ. hello yasmin alaba wàlá àmọ́ tó ń bá mi èkó yín dànù abẹ́rẹ́ dà fún yín. ìmọ̀mú ọlọ́wọ́ rẹ̀ gógó lóṣòdì ní gógó bá faṣọ lè mọ̀mú ya. kọ̀wé ẹ̀kẹ́ o. àkókò kọ̀ wọ́n ọ̀gbà. ṣé wọ́n rẹ̀ wọ́n bẹ́ẹ̀. kọ̀wé ẹ̀kẹ́ o. aṣàdójú sọmọ ẹ̀dìyẹ. ó rí wípé ara rẹ̀ ti balẹ̀ ju àná tẹ́ gbé wáyé lọ. bàbá ó dá yín lójú para wọn ti balẹ̀ báyìí. ìwọ ni oore kún fàdúrà kẹlẹ́dà ọkọ rẹ̀ ó mọ́ gbàbọ̀dé níwọ̀n ìgbà tẹ́ ẹ ti gbé dẹ́yìn ara rẹ̀ ó balẹ̀ sórí owó tí mo ní ẹ rè mú wá ní kẹ́ ẹ tètè yà lọ mú wá bí n bá ti ra ogun tí mo ní rà tí mo sì papọ̀ mọ́ èyí tó wà lágbára níṣẹ́ bá ṣe torí bí wèrè tó ń wò yìí bí wọ́n bá ti lo oògùn ara wọn ń gbádùn bí ó bá rọ oògùn ká gbádùn o. bàbá èyí tọkàn wò ṣù bẹntíyè rẹ ti pòórá yìí ṣé ìṣe pé nǹkan míì tún ti wọ bàbá. sórí wíwọ̀ sùn gan bó bá ti fi pàdé oògùn ara rẹ̀ gbádùn mu. bàbá o ẹ káàsán ẹ rà sí bàbá a ti wá yín dénú lé wọn lè wà lágbàlá mi. mo lálejò ni. ẹ bó wa lára ẹ̀gbọ́n wa àwọn la wá wò. ebe ẹ̀gbọ́n yín lẹ́hìn wò tó fẹ̀yìn tì gì ara rẹ̀ ti yá ó ti gbádùn bí ó bá fi dọ̀sẹ̀ tí ń bọ̀ bẹ́ẹ̀ ti ń wo òun ẹjọ́ mọ́ ṣe fàkíánú lé ni. bàbá ṣó dá yín lójú pọ̀ máa gbádùn dáadáa. irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ lẹ́nu yìí ẹ bó rí i pé gbàtẹ́ gbé wáyìn ń bu gíjẹ yín ṣàgànná lógiri ni gbogbo ríranjú wọ̀n sí ìranjú ǹjẹ́ wọ́n rí kó ranjú mọ́ bó ti wọ ara rẹ̀ ti balẹ̀ bí ó bá ti dọ̀sẹ̀ tí ń bọ̀ ó ti gbádùn. ẹgbẹ́ wa jíjẹ ẹgbẹ́ wa Sàlísù bàbá mi. níwọ̀n ni ọjà lé lọ́wọ́ kó o sì gbé yòókù ra gbàlà sọ gbọ́. bàbá mi wàhálà ìwọ̀n ò lè gbádùn ẹ wo búrẹ́dì àtomi tán gbé wa ṣé oúnjẹ tí wèrè ọ̀jẹ̀ lè lù. kí ló dé tí o lè gbádùn jalè lọ́wọ́ kó o gbé yòókù ra gbàlà sọ gbọ́. ṣé wàá lè súnmọ́ wọn ká wọ̀ wọ́n. bíi ti bú ẹbẹ jẹ yín ni